Àlọ́ ẹ̀yin èwe, mo kí yín káàbọ̀ sórí ètò Àlọ́ pẹ̀lú Ahondiwura. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣàlàáfíà mo bá yín? Kò yẹ yín àgbà náà sílẹ̀ o. Ẹ súnmọ́ bí kí n mú wa lọ sí oko ìrántí nígbà tá a wà lọ́dọ̀ àwọn ìyá àgbà bí wọ́n ṣe máa ń sọ àlọ́ fún wa, àtàlọ́ àpagbè, àtàlọ́ àpamọ̀, eléyìí tí à ń lò láti máa kọ́ ọgbọ́n oríṣiríṣi. Bẹ́ẹ̀ ṣe máa gbádùn ẹ̀ lélẹ́yìí ní ojú òpó Ahondiwura Studios. Ẹ wá mọ nǹkan tẹ́ ẹ ṣe fún mi. Ẹ bá mi láìkẹ̀, kẹ́ ẹ bá mi ṣíà rẹ̀, kẹ́ ẹ bá mi kọ́mẹ́ǹtì, kẹ́ ẹ tún wá bá mi sọ̀bscribe. Eyín ni ẹ tẹ̀ ẹ́, kẹ́ ẹ máa tẹ̀lé Ahondiwura Studios. Ẹ jẹ́ àpàlọ́ o, ẹ jẹ́ àpàlọ́ o, ẹ̀yin èwe wa níbo lẹ wà? Bóyá ẹ súnmọ́ bí. Àlọ́ o, àlọ́ mi àlọ́ o, ọmọdé ilé, àlọ́ Ìjàpá, Ìjàpá tìrókò, ọkọ yán níbo. Ẹ jẹ́ àpàlọ́ o, ẹ jẹ́ àpàlọ́ o, ẹ jẹ́ àpàlọ́ o. Lónìí, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú àlọ́ Ìjàpá. Ìjàpá tìrókò ọkọ yán níbo. Ẹ̀yin náà mọ̀ wípé ọlọ́gbọ́n ẹ̀wẹ́ òun nìjàpá, ọlọ́gbọ́n àrékérekè òun nìjàpá. Àlọ́ mi wá dá lónìí, ó dá lórí Ìjàpá àti àgbẹ̀. Ní ayé àtijọ́, Ìjàpá àti àgbẹ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Ọ̀rẹ́ kòríkòsùn. Tí mo bá ní ọ̀rẹ́ kòríkòsùn, wọ́n jọ ń jẹ ni, wọ́n jọ ń mu ni, wọ́n jọ ń wọṣọ kan náà ni. Kódà ohun kan tí wọn ò jọ bára wọn ṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ni pé wọn ò jọ fẹ́ra wọn láya. Ọ̀rẹ́ wọn bọ̀wọ̀ dáadáa, wọ́n mọ̀wọ́ ara wọn, wọ́n mọ̀wọ́ ara wọn. Bẹ́ẹ̀ ni, kódà wọ́n jọ máa ń yára wọn lówó. Kò sí nǹkan náà tí wọn kì í jọ ń ṣe papọ̀. Bẹ́ẹ̀ sì ni ní gbogbo ìlú yìí, gbogbo èèyàn ló mọ Ìjàpá àti àgbẹ̀ ní ọ̀rẹ́ kòríkòsùn. Ìgbà tó wá di àsìkò kan, ó di àsìkò tí àwọn àgbẹ̀ ó gbin iṣu, tí wọ́n ó gbin èrè, tí wọ́n ó gbin ìgbàdo, tí wọ́n ó gbin ata, tí wọ́n ó gbin tìmọ́. Àgbẹ̀ wá wò wípé ìbọ̀rẹ̀ mi nìjàpá. Ó sì ké sí i. Ó ní Ìjàpá, jẹ́ a jọ dáko tira wa lẹ́gbẹ̀ẹ́, ká a jọ pààlà. Ọjọ́ tó bá ráyè lọ sóko, èmi ò ráyè lọ, n ó mójútó oko rẹ. Ọjọ́ tèmi náà ò bá ráyè lọ sóko, ìwọ náà ńkọ́, ó lọ, ó bá mójútó oko mi. Inú Ìjàpá náà dùn. Ó wò wípé ó tó sì lọ́rẹ́ mi àgbẹ̀ sọ. Àwọn méjèèjì gbà náà bá dáko sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Wọ́n jọ pààlà. Wọ́n gbin èrè, wọ́n gbin iṣu, wọ́n gbin ìgbàdo, wọ́n gbin ẹ̀gẹ́, wọ́n gbin gbogbo ohun tí àgbẹ̀ ń gbìn, tó jẹ́ wípé nígbà tí wọ́n ò bá kéré oko, inú wọn ò mọ̀ dùn dáadáa ni. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé Ìjàpá gẹ́gẹ́ bá a ṣe mọ̀, ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni. Ìjàpá sì tún lẹ. Bẹ́ẹ̀ bá ti máa ń mọ̀ nípa ìtàn Ìjàpá dáadáa, Ìjàpá lẹ. Ṣùgbọ́n àgbẹ̀ roko bọ́dún dé, àgbẹ̀ kùrá, ó kára mọ́ iṣẹ́. Nígbà tásìkò bá tó, kó roko sínú àwọn ohun tó gbìn, yóò ró. Nígbà tásìkò bá tó, kó bomirin, yóò bomirin. Gbogbo ohun tí àgbẹ̀ ń ṣe tí ń jẹ́ kí èrè oko jáde bọ̀ọ̀kùbọ̀ọ̀kù, òun làgbẹ̀ ń ṣe o. Ṣùgbọ́n Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ yóò sùn kálé ni, yóò mọ ọrùn. Ìgbà míì àgbẹ̀ gan sọ pé ọ̀rẹ́ mi, ọmọ wá oko, àwọn nǹkan míì mọ̀ tí ń kún mọ̀ tí ń bo oko rẹ mọ́lẹ̀, wọ́n mọ̀ tí ń bo ẹ̀gẹ́ mọ́lẹ̀, wọ́n mọ̀ tí ń bo iṣu mọ́lẹ̀. Ṣùgbọ́n àgbẹ̀ ó múra sí iṣẹ́ dáadáa ní ìrètí wípé nígbà tí àsìkò bá tó kóun máa kérè oko, òun ó kérè oko dáadáa, òun ó sì jèrè iṣẹ́ ọwọ́ òun. Mo lérò pé ń fọkàn bá mi lọ ẹ̀yin èwe. Nígbà tó tó àsìkò kí àgbẹ̀ ó kérè oko,
iṣu àgbẹ̀ mọ̀ ta o, àgbàdo àgbẹ̀ mọ̀ yọmọ o. Ẹ wá wo ata bó ṣe pọ́n lọ tó rẹ̀ dòdòdò. Bẹ́ẹ̀ náà ni tìmọ́, gbogbo ohun tí àgbẹ̀ gbìn pátá òun náà ló yọ dáadáa, tó jẹ́ wípé béèyàn bá kọjá lóko àgbẹ̀ báyìí yóò mọ̀ fi ṣàdúrà ní pé ìwọ Ọlọ́run jẹ́ kémi náà kéré oko délé, jẹ́ kókó tèmi náà jáde báyìí. Ṣùgbọ́n ìgbà tó wá tó fún àgbẹ̀ láti kéré oko ló bá rí i pé nígbà tóun bá ti dóko kóun ó waṣu, wọ́n ti waṣu lọ. Nígbà tóun bá dóko kóun ó kátìmọ́, wọ́n ti kátìmọ́ lọ. Nígbà tóun bá dóko kóun ó ya àgbàdo, wọ́n mọ̀ ti ya àgbàdo lọ. Kí ló wá ń ṣẹlẹ̀? Ẹ wá gbà mí ẹ̀yin aráalé, ẹ wá gbà mí ẹ̀yin aráàlú. Bẹ́ẹ̀ làgbẹ̀ mú gbebẹnu, ó tọ̀rẹ́ rẹ̀ lọ Ìjàpá. Ìjàpá ọ̀rẹ́ mi, ó wá rí tí mo rí ni, ó wá gbà mí. Gbogbo ìwà tí n bá ti dóko, tí mo ní kí n ká tìmọ́, tí mo ní kí n já ata, kí n re ata, kí n yàgbàdo, kí n waṣu, kí n wẹ̀gẹ́, àfi láú gbogbo ẹ̀ ó bà mọ́. Ìjàpá ní ta wá ló lè mọ̀ ṣerú nǹkan báwọn? Ọ̀rẹ́ mi àgbẹ̀, ta ló lè mọ̀ ṣerú nǹkan báwọn? Ọ̀rọ̀ náà ká Ìjàpá lára. Àgbẹ̀ ó wá sú u. Ó tiẹ̀ débì kan, Ìjàpá ní ṣé kàn ṣe pé òun rò pé mi gan ni mò ń jíṣu rẹ̀ wà o? Ṣé kí wọ́n ṣe pé òun rò pé mi gan ni mò ń jẹ́ àgbàdo rẹ̀ yàgbẹ́ ní àìbọ̀rẹ̀ mi ni ọ́? Ìbájọ dáko ni ọ̀ wá ṣerú nǹkan báwọn fún mi. Wọn kárù nǹkan báwọn mọ́ ọ lọ́wọ́ rì. Mo kàn ní sọ fún ọ ni torí ọ̀rẹ́ mi tó jẹ́. Ìjàpá ní ó dáa, ọkàn mi balẹ̀ kó má jẹ́ pé òun ro ìròkúrò sí mi. Ìgbà tọ́rọ̀ wá sú àgbẹ̀, ó wá wò wípé ẹ wò ó, ẹ jẹ́ ń mẹ́sẹ̀ léde, ẹ jẹ́ ń tọ̀ àwọn àgbà lọ, ẹjọ́ ń lọ ilé oníyẹ̀mí wò. Àgbẹ̀ bá lọ sílé yẹ̀mí wò, ó tọ̀ babaláwo lọ. Ó ní babaláwo, ẹ wá gbà mí, ẹ ṣàánú mi. Mo gbin ṣù, mo gbin tà, mo gbin tìmọ́, mo gbẹ̀gẹ́, mo gbàgbàdo. Àsìkò ti tó fún mi láti jèrè oko mi. Ṣùgbọ́n nígbà tí n bá débẹ̀ láàárọ̀ báyìí, wọ́n ó ti wa gbogbo ẹ̀ lọ lóru. Mo fẹ́ mọ ẹni tí ń ṣiṣẹ́ láabi yìí fún mi. Babaláwo gbọ́ pẹ̀lẹ́ janlẹ̀, iwájú ọpọ́n, ẹ̀yìn ọpọ́n, ọ̀tún, òsì. Babaláwo gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀. Babaláwo sọ fún àgbẹ̀, ó ní àgbẹ̀ sọ́gbọ́ mi, kòkòrò tó ń jobì ara obì ló wà. Àgbẹ̀ wòkè ó wọlẹ̀, ó ní kòkòrò tó ń jobi ara obì ló wà. Táwa ló lè mọ ṣerú nǹkan báyìí fún mi? Babaláwo ní wọn mọ́. Ṣùgbọ́n gbogbo ohun tí n bá sì ní kó o ṣe, ìwọ ṣáà gbìyànjú láti ṣe. Àgbẹ̀ ní kí ló dé? Wọ́n ṣe é. Ebí mi mo tọ̀ yín wá. Ebí kí n lè bá àrójútùú sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ni mi tọ̀ yín wá. Babaláwo sọ fún àwọn ètùtù tí ó ṣe, ẹbọ tí ó gbé. Ó wá sọ kinní kan fún un. Ó ní ọ̀sán yìí lábẹ̀ lọ́wẹ̀. Ọ̀sán yìí láàrán níṣẹ́ yìí o, tí ó bá wa jẹ dáadáa. Àgbẹ̀ lòun ti ṣe tán. Ó bá bẹ ọ̀sán yìí lọ́wẹ̀. Ó bẹ ọ̀sán yìí lọ́wẹ̀. Ọ̀sán yìí lọ sínú oko àgbẹ̀. Ó ti lọ lúgọ síbẹ̀. Ó ti lọ rèé farapamọ́. Nígbà tó di ní òru gànjọ́, kíní ọ̀hún rìn bọ̀ kíyà kíjà kíjà kíjà. Ṣé ẹ mọ̀ pé Yorùbá ní ọjọ́ gbogbo ohun tó lè, ọjọ́ kan péré báyìí òun náà ni tó lóhun. Ọjọ́ náà pé fẹ́ni tí ń jíṣu wà, fẹ́ni tí ń jí àgbàdo àgbẹ̀ ya, fẹ́ni tí ń jí ata àgbẹ̀ re. Bó ní tòun ṣe dénú oko báyìí, lọ́sàn yìí rí ọ̀sán yìí ní àṣejàpá ní ń jíṣu wà, àṣejàpá ní ń jí ẹ̀gẹ́ àgbẹ̀ ọ̀rẹ́ rẹ̀ wà. Òun náà lúgọ síbi tó wà. Ìgbà tó yá, ibi tó ti ń yá kíá, ó ń yàgbàdo, ó ń reta, ó ń kátìmọ́, ó ń waṣu. Ọ̀sán yìí fi lára balẹ̀ díẹ̀, ọ̀sán yìí sì ti gbé kùmọ̀ lọ́wọ́. Lẹ́ẹ̀kan náà bí ọ̀sán yìí náà ṣe yọ kẹ́lẹ́ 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 sì ti mú kùmọ̀ rẹ̀ lọ́wọ́. Ìjàpá ti gbàgbéra lọ níbi tó ti ń jí àwọn tó wà. Àfi bí ọ̀sán yìí ṣe lakùmọ̀ mọ́ Ìjàpá lẹ́yìn nù. Ìjàpá ò mọ ibi tó bára rẹ̀ mọ́. Bóyá ayé ló wà ní o, bóyá ọ̀run ló wà ní o, Ìjàpá gan lè sọ.
ìgbà tọ́sàn yìí ti ṣiṣẹ́ ọwọ́ títí ẹ̀ tó ti làákùmọ̀ lẹ́yìn gbogbo gbẹ̀yìn ẹ̀ ńkọ́ ó ti rún wọ̀gùn. Ìjàpá dákú lọ gbọ́nrọ́gọ́dán. Inú ọ̀sán yìí wá dùn wípé ọwọ́ òun ti bà á. Ọwọ́ òun bá olè, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ tí ń júṣu ọ̀rẹ́ rẹ̀ wà, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ tí ń jí àgbàdo ọ̀rẹ́ rẹ̀ àgbẹ̀ ya. Ìgbà tó yá tó di òru, ẹ mọ̀ tó bá ti di bí ìdájí o, atẹ́gùn kan máa ń fẹ́ sí yàn dáadáa. Atẹ́gùn bá fẹ́ sí Ìjàpá ló bá rúra, ló bá lajú, ló bá rí i pé òun ò mọ̀ tí ìjà sọ̀rùn ilé ayé lòun sì wà. Ó ṣáà ń wọ́ lọ, ó ń wọ́ lọ, ó ń wọ́ lọ. Ibi tó ti ń wọ́ lọ, ó pàdé èèrà lọ́nà, ó pàdé aáyán, ó tún pàdé ìkamùdù. Ẹ sì mọ̀ bí kamùdù máa ń rùn. Ló bá bẹ̀ wọ́n ní ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dákun, ẹ wá bá mọ ẹ̀yìn mi, ẹ bá mọ̀ kó lè kí n lè wọnú ìlú kójú ó má bàa tì mí. Ìgbà tó yá, ìkamùdù gbìyànjú pé òun kó kóhun tiẹ̀ bá mọ́, ṣùgbọ́n ẹ mọ̀ pé ẹnu Ìjàpá náà kéèrò. Ó bá tún bẹ̀rẹ̀ sí ní bú àwọn eléyìí. Ó bú aáyán, ó bú èèrà, ó tún bú ìkamùdù tí ń bá a mọ ẹ̀yìn. Bínú ṣe bí ìkamùdù nu. Ló bá ní ẹnu ẹ̀gẹ́ èrò èmi ló ń sọ̀rọ̀ sí ló ń bú báyìí, ló ń gbẹ́nu nígbèkúgbè sí, ló ń bá rọra fi sílẹ̀ ni ò bá mọ ẹ̀yìn rẹ̀ mọ́. Lẹ́yìn Ìjàpá bó ṣe rí gbọ̀ngùn títí di òní inú wo. Ṣé wá rí wípé ẹ̀kọ́ ńlá òun náà la kọ́ nínú ìtàn Ìjàpá àti àgbẹ̀, eléyìí tó sì ń sọ fún wa wípé ká má mọ̀ dalẹ̀ ọ̀rẹ́, ká má ṣọ̀lẹ, ká sì má tún ní ojú kòkòrò, ká sì máa mọ̀ọ́re béèyàn bá ṣe wá lóore, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ká ní o ṣé o káre ọ̀rẹ́ mi. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n òun náà ni gbogbo wa tún kọ́ ń bẹ̀ o. Àwọn ọgbọ́n tá a bá wá kọ́ ń bẹ̀, màá wá fẹ́ kẹ́ ẹ máa bá mi kọ́ sí ìsàlẹ̀ kọ́mẹ̀ǹtì. Mo lérò wípé gbogbo wa pátá náà lápin eléyìí kà, àwọn ọmọdé wa, àwọn àgbà wa tí wọ́n sì fi máa rí fi kọ́gbọ́n. Tọ́, ìdí àlọ́ mi rèé gbangbalaka o. Ìdí àlọ́ mi rèé gbangbalaka. Bó bá jẹ́ pé irọ́ ni mo pa, kí agogo ẹnu mi ó mọ̀ ró. Ṣùgbọ́n tí n ò bá parọ́, kágogo ẹnu mi ó ró po po po. Ó yá. Ó dàbọ̀.